Ẹ̀kẹ́ hallelujah. Èní ni ọjọ́ kẹtàdínlógún nínú àdúrà pípa ìrunú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo àgbáyé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo àgbáyé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Ẹ̀mí mímọ́ gba ìṣàkóso ìjọ orí òkè náà àti iṣẹ́ ìyanu jákèjádò gbogbo àgbáyé ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ó yá gba ìṣàkóso ìjọ yìí, gba ìṣàkóso ìjọ yìí, wá jọba lórí ìjọ yìí lórúkọ Jésù, wá máa darí ìjọ yìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Agbára kágbára òkùnkùn tó ń ṣiṣẹ́ lòdì sí ògo Ọlọ́run ní ìjọ orí òkè náà àti iṣẹ́ ìyanu jákèjádò gbogbo àgbáyé, ó yá gba ìparun nípa iná, gba ìparun nípa iná, gba ìparun nípa iná, gba ìparun nípa iná ní orúkọ Jésù. Gba ìparun, gba ìparun, gba ìparun ní orúkọ Jésù. Gbogbo agbára kágbára, gbogbo òkùnkùn kókùnkùn tó ń ṣiṣẹ́ lòdì sí ògo Ọlọ́run nínú ìjọ orí òkè náà àti iṣẹ́ ìyanu. Ó yá gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo irúgbìn àti okun ẹ̀ṣẹ̀ nínú ayé wa, ó yá kú dànù, kú báyìí, kú báyìí, kú báyìí, kú lórúkọ Jésù. Gbogbo irúgbìn ẹ̀ṣẹ̀, gbogbo okun ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé àwa ọmọ ìjọ yìí, ó yá máa kú, ó yá máa dòkú, ó yá máa dòkú, ó yá máa dòkú, dòkú lórúkọ Jésù, dòkú lórúkọ Jésù, máa dòkú lórúkọ Jésù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àsọtẹ́lẹ̀ ní orúkọ Jésù. Àsọtẹ́lẹ̀ pé gbogbo àwọn olùṣọ́-àgùntàn òkùnkùn àtàwọn wòlíì ìkà tó ń tan agbo Ọlọ́run jẹ nínú ìjọ yìí, Olúwa dójú tì wọ́n, Olúwa dójú tì wọ́n, Olúwa dójú tì wọ́n, Olúwa dójú tì wọ́n, Olúwa dójú tì wọ́n ní orúkọ Jésù, Olúwa dójú tì wọ́n ní orúkọ Jésù, Olúwa dójú tì wọ́n. Gbogbo àwọn wòlíì ìkà, wòlíì èké, àwọn olùṣọ́-àgùntàn ìkà lórúkọ Jésù tó ń tan àwọn agbo Ọlọ́run jẹ nínú ìjọ yìí, Olúwa dójú tì wọ́n ní gbangba, Olúwa dójú tì wọ́n, Olúwa dójú tì wọ́n, ṣẹ̀rù bà wọ́n, dójú tì wọ́n ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo Júdásì láyìíká iṣẹ́ ìránṣẹ́ ìdílé àti iṣẹ́ àtòkè wa Dr. Dike Olukoya, Baba Olúwa tú wọn láṣìírí, tú wọn láṣìírí, tú wọn láṣìírí lórúkọ Jésù. Júdásì tó lúgọ lòdì sí iṣẹ́ ìránṣẹ́ Dr. Olukoya, lòdì sí ìdílé wọn, lòdì sí iṣẹ́ àtòkè wa wọn lórúkọ Jésù. Olúwa tú wọn láṣìírí, tú gbogbo Júdásì láṣìírí, gbogbo Júdásì òkùnkùn, ó yá tú wọn láṣìírí, tú wọn láṣìírí, tú wọn láṣìírí, dójú tì wọ́n, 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 tú wọn láṣìírí, dójú tì wọ́n ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹ̀mí mímọ́ ó yá fọwọ́ kan gbogbo àwọn ọ̀dọ́ wa nínú ìjọ yìí, ó fọwọ́ kan gbogbo àwọn ìpẹ́ẹ̀rẹ̀ wa nínú ìjọ yìí, Olúwa fọwọ́ lé wọn lórí, jọ̀wọ́ lé wọn lórí, Olúwa gbé wọn fò, kó wá gbé wọn dìde lórúkọ Jésù. Olúwa pẹ̀lú ọwọ́ iná rẹ̀, Olúwa gbọ́wọ́ lé wọn lórí lórúkọ Jésù. Olúwa gbé wọn dìde, Olúwa gbé wọn dìde, Olúwa gbé wọn dìde, Olúwa dáwọ́ rẹ̀ lé wọn ní orúkọ Jésù. Dáwọ́ rẹ̀ lé gbogbo àwọn ọ̀dọ́ wa nínú ìjọ yìí, dáwọ́ rẹ̀ lé gbogbo àwọn ìpẹ́ẹ̀rẹ̀ wa nínú ìjọ yìí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Bàbá, nípa ọwọ́ ńlá rẹ̀, tú àyànmọ́ ìgbéyàwó mi sílẹ̀ kúrò lọ́wọ́ gbogbo ìgbámú pẹpẹ ìrandíran yòówù níbi tí wọ́n dè mọ́ lórúkọ Jésù. Gbogbo ibi tí a dè àyànmọ́ ìgbéyàwó mi sí, Olúwa tú sílẹ̀, Olúwa tú sílẹ̀, Olúwa tú sílẹ̀ nípa iná. Tú àyànmọ́ ìgbéyàwó mi sílẹ̀ ní orúkọ Jésù. Kúrò lọ́wọ́ ìgbámú gbogbo pẹpẹ òkùnkùn, Olúwa tú àyànmọ́ ìgbéyàwó mi sílẹ̀, tú àyànmọ́ ìgbéyàwó mi sílẹ̀, tú àyànmọ́ ìgbéyàwó mi sílẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo pa gbogbo ìdábò àti ìdènà àfọwọ́fà tí mo mọ̀ àti èyí tí mo mọ̀ nínú ayé mi, mo pa wọ́n run, mo pa wọ́n run, mo pa wọ́n run lórúkọ Jésù. Mo pa wọ́n run báyìí. Gbogbo ìdábò àti ìdènà àfọwọ́fà tí mo mọ̀, eléyìí tí mi ò mọ̀ tó wà nínú ayé mi, nínú àyànmọ́ mi, ó yá mo pa wọ́n run báyìí nípa iná Ọlọ́run alààyè, nípa àrá Ọlọ́run alààyè. Mo pa wọ́n run, mo pa wọ́n run, mo pa wọ́n run, mo pa wọ́n run ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Jẹ́ kí gbogbo odi Jẹ́ríkò tó dúró
sáàárín èmi àti ẹ̀rí mi kó wó lulẹ̀ báyìí nípa ẹ̀jẹ̀ Jésù. Ó yá wó lulẹ̀, ó yá wó lulẹ̀, ó yá wó lulẹ̀. Gbogbo odi Jẹ́ríkò tó wà láàárín èmi àti ẹ̀rí ńlá mi, ó yá wó lulẹ̀, ó yá di wíwó, ó yá wó lulẹ̀, wó lulẹ̀, wó lulẹ̀, wó lulẹ̀ nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù. Ó yá wó lulẹ̀ ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo ẹ̀mí àjèjì tó ń gbé ìdábùú ìlọ́ra wá sójú ọ̀nà ìgbéga mi, ó yá gbiná kojó dérú, gbiná kojó dérú, gbiná kojó dérú ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí àjèjì tó ń gbé ìdábùú wá sójú ọ̀nà ìgbéga mi, ó yá gbiná jó dérú, gbiná jó dérú, gbiná jó dérú, gbiná kojó dérú ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Mo fò kọjá gbogbo ìdíwọ́ àti òkúta ìdènà tí wọ́n ṣètò láti dá ọjọ́ ògo mi dúró. Lórúkọ Jésù, mo fò kọjá wọn, mo fò kọjá wọn. Gbogbo ìdíwọ́, gbogbo ìdènà, òkúta ìdènà tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n ṣètò láti dá ọjọ́ ògo mi dúró. Irọ́ lẹ pa, mo fò kọjá gbogbo wọn, mo fò kọjá wọn, mo fò kọjá wọn, mo fò kọjá wọn ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo omi adágún nínú ayé mi, ó yá gbẹ dànù báyìí, gbẹ dànù, gbẹ dànù, gbẹ dànù nípa iná, nípa àrá, gbẹ dànù, gbẹ dànù ní orúkọ Jésù. Gbogbo omi adágún nínú ayé mi, ó yá gbẹ dànù, mo ní kó gbẹ dànù, mo ní kó gbẹ dànù, ó yá gbẹ dànù, ó yá gbẹ dànù, ó yá gbẹ dànù ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Bàbá, nípa oore ọ̀fẹ́ rẹ, mo kọ̀ láti jẹ àjẹkù ìbùkún lórúkọ Jésù. Mo kọ̀ àwọn àjẹkù ìbùkún ní orúkọ Jésù. Mo kọ̀ àwọn àjẹkù ìbùkún. Olúwa fún mi ní ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún ni mo fẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún ni kó dàlù mí lórúkọ Jésù. Wá bùkún mi ní tòótọ́. Olúwa bùkún mi ní tòótọ́. Ọlọ́run wá sọ agbègbè mi ní ńlá. Wá yí ìgbé ayé mi padà sí rere ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Bàbá, jẹ́ kí ẹ̀mí ìríra nínú ayé mi kó fọ́ kúrò ní Olúwa. Bàbá, jẹ́ kí ẹ̀mí ìríra nínú ayé mi fọ́ kúrò nípa ẹ̀jẹ̀ Jésù. Olúwa fẹ̀jẹ̀ rẹ fọ́ dànù, fẹ̀jẹ̀ rẹ fọ́ ìríra kúrò nínú ayé mi, fẹ̀jẹ̀ rẹ fọ́ ìríra kúrò nínú àyànmọ́ mi, fẹ̀jẹ̀ rẹ fọ́, fẹ̀jẹ̀ rẹ fọ́, fẹ̀jẹ̀ rẹ fọ́ dànù ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ké hallelujah.